ó dé o 70 years old man. Tinubu òòṣà ògbólógbò pírẹsidẹ́ǹtì tó ń mú ní discover talent ẹni. I know road. akọni bá a ti ń náwó bàbá lóṣèyí. We are a poor nation. ò bá nìkanlẹ̀ láì mọ́lé ẹni. No matter what I do, they will still abuse me. ògbó àtọyìn sà kò ṣàgbẹ̀rì tó ń fi kàṣàfà dára. àmọ́ kàyé bí Elédùmarè. òun wà ní mi. kẹ́ẹ̀pẹ́ kọrin kése ó wà lójú oorun líta lò ó ń kára Nàìjà láyà sókè. dádì má fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ṣé tẹ́ ẹ bá jẹ́ kára dé aráàlú tó máa fẹ́ ti yín ni. I've kept many of you hungry. kẹ́yìn ṣáà ti máa jẹ́ jíjẹ kẹ́ máa mú mímú kẹ́ẹ̀dẹ̀ máa fa fífà. orí ti gbóná wá. kí wàánú rẹ̀ èyí ṣe ṣáà ń yọ̀ náà.